Yoruba roots and should be maintained in the body of the don shere ninu omitonshan. Ni pati oba kori ni rawantan, oni yo aye ati sheda. Ni biti oba te ododonda, oni yoruni le shaju osho. Oshe wa funoru atile, oi shere pelu oshupa. Tan ewa ariwa keke toko jaorum, fun fun ewa ebunton ipada biago. Ewa ijo ejo tonru aye, imulolufe imole inu okami. Iyewa majo, iyewa riro. Iyewa majo, iyewa riro. Ta ewa ta imolere, arco iris toko jawarum branca ewa alanu, ebunton ipada biago. Ewa ijo timu aida, imole tombolatinu oruni fetontani okami. Iyewa majo, iyewa riro. Iyewa majo, iyewa riro. Ejo irubi, ayeto ipada lera tombo awo tokoya. Metala ila. Ewa imulolufe imole orun atinu. Nígbà tí òjò bá rọ̀ lẹ́bẹ̀rẹ̀ odò tó ń ṣeré nínú omi tó ń ṣàn. Níbi tí ó bá tẹ òdòdó ń dá, oni orun ilẹ̀ ṣáájú òjò. Ọṣẹ wà fún ọ̀run ajílẹ̀, ó ń ṣeré pẹ̀lú òṣùpá. Tan ewa arco-iris tó kọjá ọ̀run, branca ewa ebuna láṣẹ bí aago tán ìpadà. Ewa ijo kí mú ẹ̀dá, ìmúlòlùfẹ́ ìmọ́lẹ̀ inú ọkàn. Iyewa majo, iyewa riro. Already have Yoruba roots and should be maintained in the body odo don shere ninu omi tó ń ṣàn. Níbẹ̀ tí ó bá tẹ òdòdó ń dá, oni orun nílẹ̀ ṣáájú òjò. Ọṣẹ wà fún àrùn àtìlẹ̀, ó ń ṣeré pẹ̀lú òṣùpá. Tan ewa ariwa kékèké tó kọjá ọ̀run, funfun ewa ebunton ipada biago. Ewa ijo tó ń ru ayé, ìmúlòlùfẹ́ ìmọ́lẹ̀ inú ọkàn mi. Iyewa majo, iyewa riro. Iyewa majo, iyewa riro. Ewa tan imolere, arco-iris tó kọjá ọ̀run, branca ewa lanu, ebunton ipada biago. Ewa ijo timu ayeda, imole tó ń bọ̀ láti inú ọ̀run, ìfẹ́ tó ń tàn nínú ọkàn mi. Iyewa majo, iyewa riro. Iyewa majo, iyewa riro. Ejo irúgbìn, ayé tó yípadà léraléra, tó ń bọ̀ àwọ̀ tó kọjá. Mẹ́ta láwọ̀, mẹ́ta
Imulolufe Imole oruatinu Ni batio chobaro le pereo do don shere ninu omi ton shani bitio bate odo donda oni oruni le shaju oyo shewa foro atile on shere pelu oshupa Toko ya orun branca ewa Ebun ala shebi agoto ipada Ewa Ijo timu ayeda imulolufe imole